Ọlọ́run ọba Olódùmarè, ọba tí ó mọ èmi àti ẹ̀yin. Ọlọ́run ọba yìí òun náà ni èmi àti ẹ̀yin tó ń du ọpẹ́ fún lónìí. Ẹ̀yin yẹn wá ẹ káàárọ̀, àtúnjọ bẹ̀rẹ̀ títí tòní. Ètò tòní ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì tó ṣe jẹ́ pé ó jẹ́ pàjáwìrì tí a gbọ́dọ̀ má ṣe. Nítorí pé àwọn nǹkan tá à ń ṣe yìí a fi ń pera wa sí àkíyèsí, bẹ́ẹ̀ a sì fi ń ta àwọn ènìyàn wá jí, a fi ń ta wọ́n jí. Nítorí pé ẹ̀tọ́ ni fún ara wa kí a ta ara wa jí. Tí a bá lè ta ara wa jí, tí a ò bá lè jí ara wa, tí a ò bá lè ṣiṣẹ́ bó ṣe yẹ ká ṣe, a jẹ́ pé ó ṣe é ṣe kí a má mọ ibi tá à ń lọ, ká sì má mọ ohun tó yẹ ká ṣe gangan. Àwọn ètò yìí eléyìí tí a tún fẹ́ ṣe lálẹ́, a tún fẹ́ ta ara wa jí. Àkọlé tuntun ni pé is it our choice? Ṣé ohun tí èmi àti ẹ, ṣé ohun tí a yàn, ṣé ohun tí a yàn láàyò ni? Kí ni ìdí tí mo ṣe pè tuntun ní is it our choice? Òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìdààmú ló ń ṣẹlẹ̀ láwùjọ wa báyìí. Eléyìí tó jẹ́ wípé ó yẹ gba ìrònú, ó gba kí a ronú sí dáadáa. Ó gba ká wò wípé kí ló dé tí ikú tó wá ń pa ìran Yorùbá, tí àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n sì ń yọ, tí wọ́n ń yọ ní kọ̀ọ̀kan, tí wọ́n ń yọ gẹ́gẹ́ bí kọ̀ọ̀kan báyìí. Òun náà ni ọmọ wọ̀ ló máa ń yọ. Ṣé bí àwọn ọba yìí, ṣé bí wọ́n ṣe ń kú yìí, ṣé n tó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn wa nínú ni? Ṣé n tó dùn mọ́ wa nínú, àbí n tí a rò pé ó tọ́ ó sì yẹ kí àwọn ọba ọ̀hún kí ẹ̀mí wọn sì máa bọ́? Tá a bá wò ó dáadáa, a rí pé láàárín ọjọ́ mẹ́rin péré, láàárín ọjọ́ mẹ́rin, ọba mẹ́rin sì gbé ẹ̀mí mì. Ẹ̀yin wá bá wa ṣètò yìí, èmi náà ń gbìyànjú àti share lọ́dọ̀ mi bí, mo ń gbìyànjú àti share. Tá a bá wá share tó bá kárí, láàárín ọjọ́ mẹ́rin, òun náà sì ni ọba mẹ́rin ni wọ́n jẹ́ Ọlọ́run ọba nípè, ní fànàfànṣù. Ọba tí orí tá bá ti ń pè yàn ní ọba, tí a bá sọ pé ọba lẹ́ni yìí, a jẹ́ wípé wọ́n ti dé adé lórí. Eléyìí tí a mọ̀ sí kábíyọ̀sí, tó jẹ́ pé Elédùmarè nìkan òun náà ni ọba tó lè bí wọn. Àmọ́ ní báyìí àwọn èèyàn ń bi wọ́n léèrè, wọ́n ń bi wọ́n. Ọlọ́run bá ọgán ò bi wọ́n, àwọn ọmọ ẹ̀dá Ádámọ̀ wọ́n ń bi wọ́n léèrè. Ìbéèrè tiwọn yìí ó sì le kẹ̀ǹkà, ó le góńgó, ó gba omijé ní ojú èèyàn gidi gan, nítorí pé a ti gbọ́ wípé wọ́n sì pa ọba aládé nílẹ̀ Yorùbá, wọ́n sì dẹ̀mí ọba aládé légbodò. Níbi nǹkan tó ṣe le tó, àwọn ọba wọn yìí ni wọ́n tún ń fi ẹ̀mí ara wọn ni wọ́n tún ń fi dì. Kí sì ni ìdí tí àwọn ọba yìí tí wọ́n fi ń fi ẹ̀mí wọn dì? Yorùbá wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá bá sọ ọba jẹ́ ó gbà. Àwọn ọba yìí, àwọn náà ni àkọ́kọ́ pé jáde sí wípé kí wọ́n jẹ́ kí ìran Yorùbá, kí wọ́n jẹ́ kí wọ́n máa lọ. Ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ kí ìran Yorùbá, ẹ jẹ́ kó dúró. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n tún dìbò wọn fún APC, tí wọ́n sì sọ fún àwọn èèyàn wọn pé àníṣe ẹni tẹ́ dìbò fún òun náà ni àjọ APC. Ẹ jẹ́ ká má fojú yìí, ẹ má jẹ́ ká fi wo àwọn ọba yìí bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe àṣekáwò pé tọ́ ti Ọlọ́run ọba tó ní kí wọ́n ṣe, òun náà ni wọ́n ṣe yìí. Dẹ́n kí wá ló wá dé tó wá fa àwọn àjòjì tí wọ́n ń pa àwọn ọba ọ̀hún, tí wọ́n ń pa wọ́n ní fànàfànṣù? Kí ló ṣe àwọn àjòjì, àwọn àtọ̀húnrìnwá tí wọ́n ń dẹ̀mí àwọn ọba ilẹ̀ Yorùbá, tí wọ́n ń dẹ̀mí wọn légbodò? Látìgbà tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ń dẹ̀mí wọn légbodò yìí,
àti rí kí ọba aládé kan kí wọ́n bọ́ ta kí wọ́n sọ wípé àníṣe ohun tó ṣẹlẹ̀ yìí enough is enough. Kódà ọba tí gbogbo àwọn èèyàn rò kàn pé yóò bọ́ ta yóò sọ̀rọ̀ ó náà ní irú Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀. Àmọ́ láti ìgbà yìí níṣe náà ni bàbá yìí níṣe ni wọ́n dákẹ́ fẹ́m tí wọn ò sọ kankan. Olúwa o ẹ̀rí wọ́n dákẹ́. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba mi náà ń bẹ́ẹ̀ tí Ọlọ́run bá fún tí wọ́n jẹ́ first class ọba. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà dákẹ́ báyìí, wọn ò gbìn bẹ́ẹ̀ ni wọn ò sì fọ̀ nítorí pé kò tí ì kàn wọ́n. Ṣùgbọ́n níbẹ̀ lọ́hùn kí aburú kó kàn wọ́n. Àwọn tí aburú kàn á bẹ̀ lọ́hùn pé kí Ọlọ́run Elédùmarè kó dáwọ́ aburú ọ̀hún kó dá dúró, kí Elédùmarè kó sì gbọ́ àdúrà wa lórí wọn. Kí wá ló wá fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọba tí wọ́n ń gbé ní fọnáfọnṣù yìí? Kí ni tí ó padà wá jẹ́ èròǹgbà wọn? Kí ni tí ó padà jẹ́ èrò wọn? Ǹjẹ́ ó kàn tiẹ̀ yẹ kí wọ́n bá ọba kí wọ́n sì gbé ọba? Kódà ṣebí tí ogun bá bá ẹ tí ogun gan tó bá bá ọba lẹ́fàjì ní àfojì, tí ogun bá ọba láìmọ̀, tí ogun wọlé tó bá láìrò, ọba aládé tó bá lórí gbogbo, ọba tó ní agbára tó jẹ́ pé lẹ́yìn Olódùmarè nìkan òun náà ni ó ní agbára jùlọ. Òun náà ni àpèjẹ tí wọ́n ń pè ní àpèjẹ àwọn ọba. Ṣùgbọ́n lónìí kí ló dé tó jẹ́ wípé níṣe ni àwọn ọba yìí òfútù fẹ́ tẹ̀ asán tí ń já kán àbí kán tí ń já asán lásán. Òun náà ni wọ́n, ikú sì ń wọlé ó sì ń pa wọ́n níkọ̀ọ̀kan. Àwọn ọba tí wọ́n ti gbẹ̀mí mì tí ẹ̀mí ti bọ́ lẹ́nu wọn, ọba méjì, kódà méjì ní Èkìtì, ìkan tún bẹ tó ṣẹlẹ̀ ní Kwara ní ìjẹta ní àná yìí. Èkìtì náà ni eré Èkìtì ní ìpínlẹ̀ Kwara. Òun náà ní eléyìí ló ti ṣẹlẹ̀. Ẹ wá wo bí àwọn Fúlàní yìí, ẹ wo bí strategy wọn, ẹ wo strategy state wọn, ẹ wo bó ṣe ń lọ pẹ̀lú ilẹ̀ Yorùbá. Wọ́n pe àwọn wo lákọ̀ọ́kọ́ rí lẹ́pa náà. Yẹ ká kọ́kọ́ rí àwọn ọba ní agbègbè kọ̀ọ̀kan tó jìnnà sí agbègbè yìí. Wọ́n mọ̀ pé ibi táwọn ti lè bẹ̀rẹ̀ ní. Wọ́n ti wá bẹ̀rẹ̀ láwọn agbègbè yìí láti máa dẹ́ẹ̀mí àwọn ọba ìlégbodò, láti máa ṣekú pa àwọn ọba yìí. Mo sọ pé tá a bá kà á sìn láàrin ọjọ́ mẹ́rin, ọba mẹ́rin wọ́n ti wọ àjà. Ọba mẹ́rin ni wọ́n wọ àjà lọ báyìí. Ọba mẹ́rin ni wọ́n wọ àjà. Ọba mẹ́rin ni ikú ti pa. Ọba mẹ́rin ni wọ́n ti dẹ́nu ẹlẹ́gbodò. Ọba mẹ́rin ni wọ́n ti mọ̀ọ́mọ̀ gba ẹ̀mí nìyẹn. Ọba ilé tí wọ́n gbà last ní àná yìí, wọ́n pa á, wọ́n tún gbéyàwó, wọ́n tún gbé ọmọ. Ṣé is it our choice to choose to be a Nigerian? Is it our choice to choose that we want to be a majority? Is it our choice to choose that we want to be an educated person? Is it our choice that we want to be in Nigeria with other tribe? Is it our choice that we want to live together as one family, one mindset? But what of other? Is there any sick of war permission that we want to join those of you together to become one? And those who are killing us, those who are making our life difficult, they are not part of Nigeria. Most of them came from Niger, from Benin, from Niger, from African. But now they have took the land as if it is their father's land. But don't forget that Usman Danfodio already said that òun ló ní Nàìjíríà. Then ló jẹ́ kí Ahmadu Bello kó náà kó padà sọ ọ̀rọ̀ yẹn ní 12th of December 1960, 12 days after independence. But the new estate called Nigerian, it's an estate of our great grandfather Usman Danfodio. Only we will ruthlessly prevent the change of power.
who use minority in the south to conquer the as a willing tools, and they use in the side in the south to be just like that. Only the end of only we will not allow them to have a control over their future. We will not allow over their future. To ní control lórí ìgbésí ayé ara wa, a ò ní lè control ìgbésí ayé ara wa. Bẹ́ẹ̀ àwọn tá a yàn lórí wọ̀nyí wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n mọ ọ̀nà táwọn lè gbà láti rí pé bóyá a rí nǹkan yìí a rí yanjú. Wọ́n mọ ibi tí wọ́n lè tọ̀, wọ́n mọ ọ̀nà tí wọ́n lè tọ̀ sí, wọ́n mọ ẹni tí wọ́n lè lọ sábà, wọ́n mọ ẹni tí wọ́n lè lọ bá, wọ́n mọ ẹni tí wọ́n lè sápè, wọ́n mọ ẹni tí wọ́n lè lọ bá, wọ́n mọ tani who is who that is matter in the society tó jẹ́ pé kìíní yìí even though in Nigeria this problem will resolve immediately. But don't forget, this Fulani killing of terrorists came to Nigeria in 2015 when Buhari believed that he would not won that election. If you remember, he did what he didn't want, and he tried this time. Okay, this is what I will do at this time around to make sure that I frustrated the tenants of Jonathan at that time. And since then, people have been faced, thousands of lives have been taken away. Untimely death. Thousands of what? Of life have been taken away. And the properties, uncounting number of property have been destroyed. Then the ransom that these people have collected, I'm telling you, it will cover the Nigerian budget and still cover everything that Nigeria need. But they are collecting this money. Where are they collecting it? Who is collecting it? Which bank are they deposited this money to? The Nigeria has question to answer. The federal government has question to answer. The ministry have question to answer. The civilian have question to answer. Ordinary common human being have question to answer, because we all have in hand with what is happened to Nigerian today. And the today's of Nigerian, it has become a death zone for those who are traveled from another country to Nigeria. It will be a death tribe for those who believe that they can go to their father or mother citizen at any time. For those who can walk in the night, please be careful. This is what we call another security alert. The danger is on the ground, the danger is everywhere, the danger is around the corner. Then we need to be very, very careful. We need to be very, very careful in the sense that we protect ourselves, we protect our family, we protect our brother and sister, also we protect our labor. Now, the man was weep and weep because the Nigerian have turned upside down. People are complaining seriously. People tired of the government. People tired of themselves. They cannot eat 3 million a day, even though to eat 1 million a day it has become a serious problem for each family. That is why you see they have been going outside looking for the way to survive, either by the way of anyhow they just want to survive. They want to survive the family. They want family to survive. And then many family have many family have scattered, many family have turned into a pieces because of this issue of currency. Let us hear what this man said concerning Nigeria. Let me start from the beginning, because the guy was just any sunkún. Òun gan ní iye owó tó máa ń há ní ojúmọ́ tó máa ń há. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tó ti fẹ́ tán.
kán mọ̀ jí wa gbé, torí kán mọ̀ bá nìkan kẹ́bí wa, torí kán mọ̀ bá rán wa lẹ́wọ̀n, torí kán mọ̀ bá dájọ́ kú fún wa, torí kán mọ̀ bá ẹ̀rọ assassinate ẹ̀ pádànù. Wọ́n wá fà á àwọn àríyàn kankan tó lè jáde lórí ìyà tí jẹ wá lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Láti ilé ìlú tán lánàá, wà ní kán lọ ra ráìsì ike ọ̀dà 6,500. Ike Oda rice now is now 6,500. I think the bag of rice now is 70,000. Nígbà tí wọ́n bá lè ta bag of rice ní 70,000, iye tí wọ́n ń ta bag of rice nísìnyí nìyẹn, ó náà ní 70,000. Ọ̀nà wo ńlá àwọn èèyàn fẹ́ gbà bọ́ nínú wàhálà yìí? Ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Nígbà tí a bá gbọ́ tán, a tẹ̀síwájú. Aṣíwájú wa ọ̀fọ̀bà tó ń lè ṣẹlẹ́rìí, ó láwọn tó ń bá ètò ìkọ̀ ọ̀lú wà láwọn òbí tí wa tó ń gbowó oṣù kó náà ti fẹ́ gbáyé báyìí. Bẹ́ẹ̀ bá dé passport office, ìdílé mo ṣe passport báyìí yẹn, ojoojúmọ́ lè rò pọ̀ lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́ láti rí wà láì orílẹ̀-èdè àbí ìlú táwọn mẹ̀kúnnù bá fi sunkún tómi ojú wọn bá ìkànlẹ̀ ọ̀pọ̀ ọlọ́ọ̀ni ni o ẹ̀bẹ̀ wà láì kómi ojú wọn owó tó délẹ̀ ọlọ́run sì máa gbèjà wọn. Àti ẹ̀gbọ́n àwọn tá a lè tọwọ́ bá kò tá a lè ra tó wù wọ́n. Ẹrù táwọn kan gbogbo ohun tẹ́ ẹ bá wa sọ àárín nǹkan ọlọ́ aṣíwájú wà láàárín kankan. Ẹ láàárín iná òdo ọ̀nà ọ̀dà. Ilé ìfọ̀pọ̀ tẹ́ ẹ láàárín kí ló wó rẹ̀ yọ. Ẹjọ́ náà ní ìsìnkẹ́ láàárín àti December àti ẹ̀fọ́ àti January àárín kankan. Gbogbo àwọn tó ń ṣe gómìnà ìpínlẹ̀ wọn tí ìpínlẹ̀ wọn ò tòrò púpọ̀ ní wọn náà lọ́wọ́ sí wọn náà. Ìlọsíwájú àti ìdàgbàsókè wo gan-an wá ló fi yàtọ̀ sáwọn àwọn tó ti ṣèjọba tẹ́lẹ̀. Nígbà tí ẹ sì fi débẹ̀ àwọn ìpẹ̀kúrò dé wọlé tó ọ̀kẹ́ rẹ̀ balẹ̀. Ṣé báyìí ti lọ́rọ̀ ẹ̀ ti lówó tẹ́ni bá ìjọba tó fẹ́ dàlú tó fẹ́ da gbogbo ẹ̀rù òye géèmù ta ní jẹjẹ ẹ ti ń jẹ báyìí ẹ jẹ ẹjọ́ bẹ́ẹ̀ bá ro gbogbo òkè ẹwọ́jọ́ tá a pàdé ọlọ́tọ̀ ṣe dà wá. Owó tí ó kọ́ àwọn èèyàn lójúmọ́ ó fọba tó ní bíṣẹ́. Ẹjọ́ torí ìtọ́ni lọ ẹ ní 3 years ẹ ti ẹ̀ lè ẹgbọ́n táwọn mẹ̀kọ́ ló ń sọ. Ẹ dìbò tẹ wà yìí. Owó tí mo há lójúmọ́ nígbà tó bá torí ìtọ́ni lọ ẹ ẹ̀ ní bẹ́ẹ̀rù ọlọ́ọ̀ pẹ̀lú gbogbo tẹ bá ṣe. Jọ́dá àbùkù bá gbogbo tá a fáyé ṣe táwọn sọ ẹnu wa ò ní ìròjọ́ mọ́ ẹ̀. Torí pé wọ́n pààrọ̀ ọjọ́ tí ó kù yìí kọba tó ṣẹ̀dá yìí ẹ dìbò pínpín náà sàárè sẹ́yìn pínpín sẹ́yìn létí ni ẹ wo tí arákùnrin yìí ẹ wo ohun tó ń sọ. Ó ní orílẹ̀-èdè tí àwọn mẹ̀kúnnù tí wọ́n bá ti ń sun ẹkún, orílẹ̀-èdè tí mẹ̀kúnnù bá ti ń sun ẹkún kékeré kan, orílẹ̀-èdè tí mẹ̀kúnnù bá ti ń pariwo pé ìyà mà dé, wàhálà mà dé, ó ní kí omi ojú wọn tó délẹ̀, ó ní ọba òkè tó ṣẹ̀dá wọn yóò sì máa ṣàánú fún wọn. Ó ní ọba òkè tó dá wọn
yóò sì máa ràn wọ́n lọ́wọ́. Ó ní ọba òkè tó ṣẹ̀dá sẹ̀mí wọn yóò sì máa síjú àánú ẹ̀ wò wọ́n. Ẹ̀rí bí ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù ni wọ́n àrẹ oúnjẹ jẹ, ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù ń lebi ń pa báyìí, ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù ńlá àti jẹ àti mú ti dogun sí lọ́rùn, ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù ni ò lè jẹ oúnjẹ mẹ́ta lójúmọ́, kódà àwọn míì ò lè jẹ oúnjẹ kan lójúmọ́. Àwọn míì níbi tó burú dé, oúnjẹ tí àwọn míì yóò jẹ lọ́la báyìí láàárọ̀ làwọn ò tí ì mọ̀, wàláhì mo fi Ọlọ́run tó ní mímí búra. Oúnjẹ tí àwọn míì tí wọ́n yóò jẹ ní ọ̀la wọn ò tí ì mọ tí wọ́n ó jẹ, torí wọn ò tí ì mọ tí wọ́n fẹ́ jẹ, ohun tí wọ́n fẹ́ jẹ ò tí ì yé wọn. Ó dìgbà tí ilẹ̀ bá tó mọ́, tí iye bá tó sí tọpọlọ pé kí la fẹ́ jẹ báyìí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ibi tí wọ́n bá ti lè yí ọjọ́ á lọ, àwọn asọdún oúnjẹ ọ̀sán ló fi jẹ́ pé lòmíì bóyá ẹ̀kan léèdè olè lòmíì ń jẹun, jẹun lẹ́ẹ̀mejì léèdè. Oúnjẹ tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ ń sìn òun náà nìyẹn. Níbo ni mo wá ń lọ? Ibì kan ni mo ń lọ láàrin ni wípé ṣé bí Nàìjíríà ṣe wà tẹ́lẹ̀ ní, ṣé bá a ṣe bá ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo Jagaban ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́, ìyà yìí pọ̀ jù. Bẹ́ẹ̀ sì ni ìyà ń pọ̀ jù lóòótọ́ fún ìran Yorùbá, ìyà yìí pọ̀ jù lóòótọ́ fún ọmọ adarí oorun, ìyà yìí pọ̀ jù lóòótọ́ fún ìran kan, nítorí pé ìran tó ń fi ìyà jẹ wá jù ìran wa náà ni, àwọn la tó wá ń fi ìyà jẹra wa. Ebi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà wípé bí Bọ́lá Ahmed Tinubu yìí bá ti débẹ̀, wọ́n ní ìṣẹ́ àti ìyà àti òṣì tó ń bá ìran Yorùbá wọ́n ní yóò sì dópin. Wọ́n ní tí Bọ́lá Ahmed yìí bá ti débẹ̀, wọ́n ní àìrí náà àìrílò tó ń bá ìran Yorùbá, wọ́n ní àwọn nígbàgbọ́ wípé yóò dópin, torí akíkanjú tó akíkanjú òun náà ní Bọ́lá Ahmed Tinubu. Ìyàwó wọn náà sì jáde, ó ní àwọn ò nílò owó wa o, àwọn ti ní owó lọ́wọ́ Akèrègbè, àwọn ti nú mi ńlẹ̀ tó tó rọ̀. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ẹ̀ nílò owó wa, ṣùgbọ́n kí ló dé tẹ wá mọ̀ fara ní ará ìlú? Èló ni dọ́là sí náírà báyìí? Èló ni náírà sí páǹsì báyìí? Èló ni náírà sí dìrám báyìí? Owó gọbọi ni tó jẹ́ pé nígbà tẹ bá gba sálárì tán, ẹ lè rí nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi sálárì ọ̀hún rà. Tẹ́ ẹ bá gbà tán kò sí nǹkan tẹ́ ẹ fi sálárì ọ̀hún ṣe. Ṣé irú ayé báyìí òun náà la máa lò lọ ni? Are we going to continue like this? Àwọn ìjọba yìí sì mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ o. Àwọn ìjọba yìí sì mọ̀ pé lóòótọ́ àwọn ń fi ìyà jẹ àwọn ará ìlú. Is it our choice? Is it our choice to be poor? Is it our choice to be denied for the right that belong to every citizen? Ṣé choice wa ni pé kí èmi àti ẹ ká má ní? Ṣé choice wa ni kí èmi àti ẹ kí àtijẹ àti mu kó dogun? Ṣé choice wa ni kí èmi àti ẹ àti náà àti lò kó dọ̀ràn? Ṣé choice wa ni kí èmi àti ẹ àti wọṣọ àti lògbà àti sọ̀rọ̀ àti bẹ́gbẹ́ pé àti bẹ́gbẹ́ jọ àti láwùjọ ẹbí láwùjọ àrá láwùjọ, ṣé èmi àti ẹ ni? Ṣé èmi àti ẹ òun náà ni wàhálà àti ìdààmú èyí tó dé bá ọmọ Nàìjíríà lónìí? Ṣé choice èmi àti ẹ ni? Jẹ́ kí èmi àti ẹ kájọ fi ọ̀rọ̀ ọ̀hún kájọ fi ro wa wò, kájọ rò ó, torí pé Yorùbá wọ́n ní ìsíwò ìwòrìwò ó bá dìjọ wò báyìí gígùn ló máa ń gún. Àwọn ọba yìí wọ́n pa wọ́n ní fọnáfọ̀nsù, àwọn ọba yìí wọ́n dá ẹ̀mí wọn légbodò, àwọn ọba yìí wọ́n runlé ayé wọn, àwọn ọba yìí ọba tí wọ́n tún ẹ̀ṣẹ̀ pa lánàá lẹ́wọ̀ yìí, ọba tí wọ́n tún ẹ̀ṣẹ̀ pa lánàá, ọba ilé tí wọ́n pa onímọ̀ rẹ̀ tí wọ́n ti pa níjẹta ọ̀jẹta ni wọ́n pa ọba, àwọn ọba yìí ìjẹta ni wọ́n pa ọba tẹ̀ ń wò yìí, ọba yìí náà ẹlẹ́sùn ìjẹta ni wọ́n pa ọba yìí náà, ìjẹta ni wọ́n pa ọba ẹlẹ́sùn, ìjẹta ni wọ́n dẹ̀nà léwodò. Ṣùgbọ́n ọba ilé yìí òun ni wọ́n tún ẹ̀ṣẹ̀ pa ní òní yìí, òní ni wọ́n òní àbí àná, ó ti di àná báyìí on the 22, òun ni wọ́n pa ọba yìí ní Kwara State.
kí ló dé tí ẹ ń dá ẹ̀mí àwọn ọba ìlégbodò? Ṣé lóòótọ́ àwùjọ àwọn ọba tí wọ́n ń pè ní ọba sóun làwọn ọba yìí wà lóòótọ́? Ṣé àwọn ọba yìí lóòótọ́ àwọn ni wọ́n ní àṣẹ ni? Ṣé àwùjọ tó pé àwùjọ àwọn ọba yìí òun náà là ń pè níjọba? Àwùjọ àwọn ọba yìí lóòtítọ́ àti lódodo òun náà là ń pè kíni o, òun náà là ń pè ní ìjọba. Ṣé bí wọ́n ṣe ń ṣèjọba rèé? Ṣé báwọn aṣáájú ṣe ṣe rèé? Ṣé bí àwọn tí wọ́n ṣe, ṣé bí wọ́n ṣe ṣe nìyí tó fi di wípé gbogbo ẹ̀ wá di bó ṣe dà lónìí, tọ́rọ̀ wá di bó lọ yà, tọ́rọ̀ wá dogun tó dọdẹ, tọ́rọ̀ wá di wàhálà tó di gbóró kan, tí apá wá ká kátápá ò kági òsè, tí igi òsè yarí tó lòun ò wó, tí igi gbẹ̀yìn yarí tó lòun ò sọ, tó wá di wípé àti jẹ àti mú wá dọ̀ràn, a wá ń sá àárọ̀ náà sá, arìn àárọ̀ náà rìn, adélé àròdélé, adélé wá ọ̀rọ̀ wá dàbẹ́ ni pé ó ń rọlé kò rélé, ó ń roko kò dóko, ó tún wá fẹ́ máa tó kó òròkò dé oko òrókò so. Ṣé bẹ́ẹ̀ gangan ni ń tá a sọ ni? Ṣé ń tá a rò sóun la bá, sóun tá a béèrè fún sóun ló ń ṣẹlẹ̀, sóun tí a nígbàgbọ́ nú ẹ̀ pé ó yẹ kí ìjọba ó ṣe fún wa sóun ni wọ́n ń ṣe fún wa yìí? Ṣé àdéhùn àwa àti àwọn sóun lélẹ́yìí? Ṣé ń tá a béèrè fún ni? Is that what we asked for? Is that the reason why we voted him here? Èmi ò bá yín dìbò fún o, èmi ò dìbò fún, nítorí pé now ó ti dojú. Mo kí Prince Bámigbádé, ẹ ṣé púpọ̀ tí ẹ jẹun àdó. Ẹ bá kan ẹ bá wa ṣètò yìí, ẹ bá wa ṣe àwọn èèyàn tó dẹ̀ ń wọlé fún wa, ilé fún wa ní sticker. The super sticker is allowed on this program. Ó wà active. Àwọn nǹkan wọ̀nyí kódà ní ayé ìgbà tí wàhálà ń ṣẹlẹ̀ láyé ọjọ́ òun, tá a mọ̀ sí ìgbà wọn tí a mọ̀ sí ayé wẹ́ẹ̀tì ẹ̀ nígbà tí wọ́n fowó lówó epo tó gbogbo ẹ̀, àwọn èèyàn jáde, ayé àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Àgbẹ̀kọ̀yà ń dà, àwọn Àgbẹ̀kọ̀yà ọ̀hún àwọn dà mọ́, níbo ni wọ́n wà? Àwọn tá a ní kí wọ́n kọ̀yà fún ìsìn owó gan ni wọ́n ń dúró tì, níbo ni wọ́n wà? Níbo làwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n yẹ kí wọ́n kọ̀yà fún ìran Yorùbá, níbo ni wọ́n wà? Níbo làwọn Àgbẹ̀kọ̀yà tó yẹ kí wọ́n ṣàánú àwọn ọmọ Yorùbá, níbo ni wọ́n wà? Níbo làwọn Àgbẹ̀kọ̀yà tó yẹ kí wọ́n ṣe dáadáa fún ìran Yorùbá, níbo ni wọ́n wà? Everybody is fighting for their own pocket at this time around. Whether you like it or not, you have to fight for yourself, and if you could not be able to fight for yourself, then you run. Now ada sọ pé níbi tọ́rọ̀ dídúró yìí kì í ṣe tí gbogbo wa tá a lè wòran. Nǹkan ti dojúrú kọjá ní èmi àti ẹ tá a lè rò, nǹkan ti dàrú kọjá ní èmi àti ẹ tá a rò wípé ó ṣeé ṣe. Níbi tí nǹkan dàrú dé, agbá ò ká, wò bá agbá ò ká o, apá ò ká rárá àtọ̀, nítorí pé ó kọjá ní agbára ká. Bẹ́ẹ̀ sì ni àwọn ìjọba yìí, ṣé wọn ò rí pé kíní yìí ó ń ṣe àwọn wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n rí àwọn èèyàn ń pariwo lọ́tùn lósì, àwọn èèyàn ń pariwo gidi kékeré, wọ́n kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ẹni tó ń pariwo, ìsinyìí ẹ̀dẹ́ everywhere wọ́n ń pariwo ni, torí pé ara ni àwọn èèyàn, ara ni àwọn èèyàn. Now ẹni tó ń gba 50,000 lóṣù, ẹni tó ń gba 50,000 lóṣù, báwo ló ṣe fẹ́ ṣe nígbà tí bag of rice tó ti di kíni o, tó ti di kíni o, tó ti di, nígbà tí bag of rice now tó ti di 70,000? Báwo lẹ ṣe fẹ́ ṣe? How come? Báwo ni wọ́n ṣe fẹ́ survive? Ó máa sanwó school ọmọ, wọ́n máa ra oúnjẹ sílé, ìyàwó máa jẹ, ọmọ máa jẹ, òun náà máa jẹ, the little one tó náà bá tún ní á tún lò lórí ara ẹ̀. How come? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Ọ̀nà wo ni kíní ló fẹ́ fi ṣe? Ọ̀nà wo ni àti jẹ àti mú yìí ni òfin ní kí n pa? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Torí àwọn nǹkan wọ̀nyí òun ló yẹ kí èmi àti yín ká béra wa léèrè, òun ló yẹ ká béra wa léèrè wípé ṣé ìyà ò ti máa jẹ ìran Yorùbá, sáà àti ìyà yẹn ò ti wá dùn tí èmi àti ẹ báyìí
tá a mú mi sí. Ṣé ìyà òun ò ti kọjá agbára, kò ti kọjá àfaradà? Ṣé ìyà òun kò ti kọjá tó ti ju èmi àti ẹ lọ? Ṣé ìyà òun kò ti gba omijé lójú ẹnìkọ̀ọ̀kan wa? Ṣé ìyà òun kò ti àwa tá wa ẹ̀yin tí wàá wà ní diaspora ẹ̀yin lẹ́ ń faragbélé tó pọ̀ jù because àwọn tẹ́ ń send owó sí nílé tó yẹ pé tẹ́ bá fún níye kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ they will manage it, but now it is not possible to manage such amount of the money. You have to give them what will satisfy them. Báwo lẹ ṣe fẹ́ fún wọn? Àfi kó lódùmarè kó ràn wá lọ́wọ́. Wọ́n kidnap Buhari àti àwọn ẹmẹ̀wẹ̀ Tinubu dẹ̀ jókòó sórí ìjókòó wọ́n dẹ̀ fi ń ṣàwẹ́wà. Wọ́n dẹ̀ wá sọ di ọ̀rọ̀ àpárá. Ẹ jẹ́ ká gbọ́ fídíò eléyìí tí wọ́n ṣe níbi Buhari working Buhari book tí wọ́n launch níbi tí Yẹmí Ọ̀ṣínbàjò sọ pé the president told me don't be the first vice president they will kidnap. Look at that statement. Don't be the first vice president they will kidnap. So which is me, these people know quite right that there is a kidnap on the ground. There is a people who have been kidnapped and that the government did not even intervene in their situation. The government failed to play their role as a protector. The government failed to play their role as a leader. The government failed to play their role as a father, mother, uncle, sister. The government failed to play their role as a security safety officer, management, planning. They fail woefully in every aspect of their life, and then they want you to surrender your life to someone who carry a gun who can just come to your doorstep and kill you, and then you said, oh, lórúkọ Jésù, I cover myself in the name of blood. Yes, of course, we can cover ourselves with the name of blood of Jesus and they will to cover us. But I'm telling you, in the name of that Jesus cannot hold a single bullet. It can. It cannot control a single bullet. Let us go back home. Let us go back home. Ẹsẹ̀ ò sí nínú kí èèyàn dáàbò bo ara ẹ̀. Ẹsẹ̀ ò sí nínú kí èèyàn dáàbò ohun tó lè pọ̀ lẹ́mìí kó wá dáàbò bò ó kó wọ́n jẹ́ kó pẹ́ kó dáàbò bo ara ẹ̀ kó dáàbò bo apá àti ẹsẹ̀ ikùn ojú òun imú etí òun orí kó dáàbò bò wọ́n kí nǹkan kan báyìí kó má ṣe yìí jẹ níbẹ̀. Ìyẹn ò kì í ṣe ẹgbọ́n bẹ̀rẹ̀ òun ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjèrè. Ẹgbọ́n tí Yẹmí Ọ̀ṣínbàjò ẹgbọ́n tí wọ́n fi dápàrá ọ̀rọ̀ oúnjẹ tí mo gbọ́ ó kọ mí lóminú ó bì mí gẹ́gẹ́ mọ́ pé àwọn ènìyàn sì ń fi tó ṣe pàtàkì fún ìran Yorùbá ohun tá a fẹ́ kó ìran Yorùbá kó bọ́ ń bẹ̀ wọ́n sì fi ń dá àpárá. The president listened patiently and then responded. In the military, there used to be a joke about the German sentry. And he then explained that when a sentry is on duty at night, an ordinary sentry, and he hears any movement in the dark, he would back out. Who goes there? Advance to be recognized. Gun red. He would then interrogate the person. When he hears movement in the dark, he immediately lets out a volley of shots. And then he shouts, who went there? Of course. Of course, there will be absolute silence because he's already killed the person. The president then explained to his audience that when he came as a military ruler, he was like the German sentry. I packed all the people who were suspected of corruption and kept them in protective custody. And I told them that they were corrupt until they could prove themselves innocent. But now, under a democratic setting, I see corrupt people going around in Rolls-Royce cars, but they remain innocent until I can prove them guilty. All right, that on one occasion, President Buhari sent him to represent him at a book launch. And when he asked him, so how much should I donate on your behalf? President Buhari said, give them a big smile and tell them that that is what I sent. I hope on behalf of the authors today that those of you here will come with more than a big smile. Congratulations again, my brother Femi Adesina, and congratulations to President Buhari for yet another literary celebration of your intriguing
and significant life and time. Thank you all very much. Sometime in 2019, I complained to him very bitterly about a libelous comment that was made against me, and that I wanted to give him notice that I would be suing those who had libeled me. And he said to me in his usual style, Professor, don't let these people bother you. Do you know what they did to me recently? They actually printed an invitation card that I was going to get married. on a Friday at the National Mosque. Them waiting for me at the National waiting for me to come and get married. and to tell you that President Buhari was always ready to laugh at himself. Of course, we've heard already from General IBM Haruna, retired, of how, when he was being criticized about his journeys and all that. But the second part of that story is that Femi also additional tells a story of how, following his overseas trips, which were criticized, by the press, in an opinion piece in the newspaper criticizing his travels abroad, the headline was, "When will President Buhari visit Nigeria?" And the president laughed and laughed. I remember sometime in 2016, just before he went on his medical vacation, I told him I wanted to visit the oil-producing communities in the Delta, and that I thought dialogue with the militants in the wake of the destruction of pipelines and other assets was a good idea. And he told me the experiences of the then Minister of Youth and Sports, Dalong, who had visited the Delta some time back. But while agreeing with me that it was a good idea, and just as I was getting up to leave, he said with that mischievous glint in his eye, "Professor, don't be the first vice president to be kidnapped." Don't be the vice president to be kidnapped. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ yìí, wọ́n sì ń rẹ́rìn-ín. Ìyẹn ni pé ṣé àwọn tí wọ́n ń gbé yìí àwọn yẹn ò ní ẹbí? Ṣé àwọn tí Fúlàní ń pa yìí àwọn yẹn ò wúlò mọ́? Don't be the vice president to be kidnapped. Ẹ wo bí wọ́n ṣe sọ̀rọ̀, ẹ wo bí wọ́n dẹ̀ ń rẹ́rìn níbẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé mi ì mọ̀ bóyá nítorí wípé we are not a country, or maybe because we are 3 tribes. Because tó bá jẹ́ pé 1 tribe ni wá ni, irú Yẹmí Ọ̀sínbàjò yìí ó yẹ kó ti sá kúrò Nàìjíríà. Ó yẹ kí àwọn èèyàn kí wọ́n ti lọ wọ pé so ẹ̀kan tí ẹ mọ̀ àṣẹ kan tí ẹ mọ̀ wípé wọ́n ń gbé àwọn èèyàn, ẹ mọ̀ lóòótọ́ pé wọ́n ń gbé àwọn ènìyàn, ẹ wá fojú pamọ́, ẹ fara pamọ́, ẹ mọ̀ pé wọ́n ń jí àwọn ènìyàn gbé lóòótọ́, ẹ mọ̀ wípé ìyà ń jí àwọn ènìyàn lóòótọ́, ẹ mọ̀ pé wọ́n ń dá àwọn ènìyàn légbodò lóòótọ́, ẹ mọ̀ pé wọ́n ń gbẹ ẹ̀mí àwọn èèyàn lóòótọ́. Ọlọ́run yóò fi ìyà jẹ ẹ̀yin náà, torí pé ohun tẹ́ ẹ mọ̀ òun ni ẹ̀yin náà ó sì jìyà ẹ̀ dandan. Ẹ jìyà ẹ̀ torí pé ó ṣùọ̀ pé nǹkan yìí ẹ mọ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà àjọ ọ̀run rèé. Nígbà
àwàsẹ́yìn báyìí ní rẹ̀ wá sí gbogbo ibikíbi tí ìrókò bá dé ibẹ̀ ni kó dúró sí ẹ̀yẹ̀dá. sórí pẹ́lẹ̀ ti mú ọ báyìí ó mú mi mo wí fún ọ mo lójú ọwọ́ báyìí lọ́mọ òun kò di ọwọ́ mo ní àyí nìkan lọ́mọ ọmọ àyí ní padà ẹ̀sọ́ ti wá rí báyìí ní ìfẹ́ èsè ìyá rẹ̀ ń bẹ ń lé ọmọ rẹ̀ kọ́ ọlọ́run lórí torí pé jọ́tẹ̀ yìí díẹ̀ bá ti dárí sọlẹ̀ ọjọ́ náà nílẹ̀ mú. ẹlẹ́gbẹ̀jẹ̀ ń gbé tọ́ọ̀nù lọ́dọ̀ ìjọba ikú mi ọ̀tẹ̀ báyìí. mo sáré mú torí gbogbo apápátá ńlá ti lè gbàgbé ìtàn Àgbẹ̀kọ̀yà. ìtàn Àgbẹ̀kọ̀yà rèé nígbà tí ìyá bẹ̀rẹ̀ sí ní jí ọmọ Yorùbá láyé ọjọ́ òun. ìtàn Àgbẹ̀kọ̀yà rèé nígbà tí wọ́n ń fi owó lérí ọjà tí wọ́n yarí tí wọ́n sọ tí wọ́n fi pọ́n lé. ìtàn pọ̀ ń bẹ lọ́pọ̀lọpọ̀. àwọn bàbá yìí wọ́n ń bẹ ń bẹ wọn ò kúrò ń bẹ. Is it our choice to be poor? Is it our choice? Ṣáwa la yàn fúnra lára wa ni pé a fẹ́ kí yóò bẹ̀rẹ̀ sí ní jẹ wá? Ṣáwa la yàn? Ṣé ń tá a yàn fúnra lára wa ni? Ṣáyàn mọ́ wa ni? Ṣáyàn mọ́ wa ni kí àwọn tí wọ́n wà lókè òkun gan kí ọkàn wọn kó mọ̀ lè balẹ̀ kán mọ̀ lè fẹ̀dọ̀ lórí òróró kán mọ̀ lè ṣáyàn mọ́ wa ni? Why are we deceiving ourselves? Ó ṣe bí kí n dìde torí tá a bá sọ òótọ́ ọ̀rọ̀ tá a bá sọ fúnra wa lóru yìí tá a bá sọ fúnra wa láàárọ̀ yìí tá a bá jẹ́ kí kankan ó yí wa gbogbo wa pátápátá ò ní mọ ibi tá a ń lọ tá a bá sì ti mọ ibi tá a ń lọ ṣe bá a mọ ibi tá a ti ń bọ̀ ṣé bí Yorùbá wọ́n ní tíbi tá ń lọ wọ́n ní ibi téèyàn ń lọ ò bá ṣe lọ ibi téèyàn sì ti ń bọ̀ yóò ṣe padà sí. Why we can't even go back to our own roots? Ká padà sílé, ẹ jẹ́ ká padà sílé. Pípa tí wọ́n pa àwọn ọba wa yìí tó gẹ̀ gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kí ló dé tí ẹ gbà kí wọ́n máa dẹ̀mí yín légodò gbogbo ẹ̀yin ọba Yorùbá kí ló dé tí ẹ̀mí yín wá di tí wọ́n fi ń ta mẹ́ta £1 ẹ wo ọba aládé tí wọ́n gbẹ̀mí ẹ̀ ẹ wo ọba aládé tí wọ́n dẹ̀ gba ẹ̀mí ẹ̀ just ọba aládé ilẹ̀ Yorùbá wọ́n sì dá ẹ̀mí ọba òun légbodò ọba aládé ọba tá a mọ̀ sí ọba aládé ilẹ̀ Yorùbá ẹ̀mí ọba òun sì bọ́ kí ni ìbá dé irú kí ni ìbá ṣẹlẹ̀ tí ẹ ń gba ẹ̀mí àwọn ọba ilẹ̀ Yorùbá ẹ ń gba ẹ̀mí wọn nígbàkúgbà. fún mi jábọ́ wọ́n ń dá ẹ̀mí àwọn ọba yìí wọ́n ń dẹ̀mí wọn légbodò láàrin ọjọ́ 4 ọba 4 ti lọ ṣé bí yìí náà la sì fẹ́ wà ṣé ó rẹ̀ la fẹ́ wà àárín ọjọ́ 4 ọba 4 àárín ọjọ́ 4 péré ọba 4 ti lọ just only 4 days 4 days ni o wọ́n sì ti dá ẹ̀mí ọba 4 légbodò wọ́n ti pa ọba 4 láàrin 4 days then kí wàá la wá ń sọ where is the security where is that security that we both
are talking about. Where is that security? We both are talking about that we have security. We have security. Ikú sì ń pa àwọn ènìyàn wa. Another security alert, because they said, the Fulani Jihad said they will enter Aso Rock and then nobody will stop them. Is it our choice? Bọ́lá Ahmed Tinubu ti mú nǹkan le koko. Ó le koko. Ó le koko débi pé àti jẹun wá dọ̀ràn sáwọn èèyàn. Àti wọṣọ dọ̀ràn sáwọn èèyàn. Àti ṣe nǹkan dọ̀ràn sáwọn èèyàn. Àti ṣe nǹkan sì dẹ̀mí àwọn èèyàn ó sì balẹ̀. Àti gbáyé gan tún wá nira. Àti jáde nira. Àti wọlé nira. Àti sùn nira. Àti jókòó nira. I said something pé I've never seen a day. Jẹ́ ká sọ wípé a mú just within 7 to 8 hours or within 9 hours, within 10 hours. Definitely you will hear a bad news about this so-called Nigerian. Ká wá sọ pé 10 hours straight, there is nothing like incident, nothing like a bad report in the media. It has never happened. Because that is the way they designed that country. That country was designed to be poor. Because that country, it was based on a trade by barter. And that is what I want my brother and sister who are watching me today, or those that will still watch this program, exactly what I want you to understand. That we need to understand what is our country is. We need to understand why are we find ourselves in that country. We need to understand who names or that name that we are bearing as a Nigeria. How did the name come about? Is it that name? Is it what the three tribes agree that, okay, this is the name that we wanted to be called? We all have question and question and question upon question and question. We'll be asking ourselves. It is so pathetic that we find ourselves in this mess. It's so mess that we find ourselves. Ibi tá bára wa yóò dá rárá àtọ̀. Ibi tá bára wa yìí, ibi tí ò dá ni. Ibi tá bára wa yìí, ibi tó le ni. Ibi tá bára wa yìí, ibi tó jẹ́ pé Ọlọ́run Elédùmarè nìkan lọ́ba tó lè gbà wá. Ọlọ́run kí ni o? Ọlọ́run Olódùmarè nìkan. Ọlọ́run ọba Olódùmarè nìkan ló lè ṣàánú fún wa, because things are down every day. Àwọn èèyàn, even though tẹ́ bá fún ọmọ ọdún márùn-ún ní 500 naira kò lè yó. So pity. So pity. Nigeria, it is finished. Nigeria, it is finished. People are not more safe in their own father's land. People are not more safe in their own father's land. We need a green bulb. Whoever has the green, please should give us. I'm in a green. I can't think we say green bulb. Kó fún wa. Nàìjíríà ti tán. Ó ti tán o. Oníkálukú ló wá gbọ́dọ̀ wo bó ṣe fẹ́ ṣe ara ẹ̀ sí. Oníkálukú ló gbọ́dọ̀ di ara ẹ̀. Oníkálukú ló gbọ́dọ̀ di ìdílé ẹ̀ mú ṣinṣin. Oníkálukú ló gbọ́dọ̀ di ẹbí àti ará ẹ̀ mú ṣinṣin. Oníkálukú ló gbọ́dọ̀ mọ̀ wípé this country is absolutely empty. Kai. Ẹ wò ó, ẹ jẹ́ ká mú ètò tòní, ẹ jẹ́ ká mú wá sí òpin. Ẹ jẹ́ ká daṣọ sópin. Ẹ jẹ́ ká mú wá sópin. Mo ti ń lọ kọjá ibi tó yẹ. A máa continue tí ilẹ̀ bá mọ́ lọ́la lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á tún continue, because it is so pity nígbà tí àgbàlagbà
tó bá lè bù sí ẹkún. Many things ló ń ṣẹlẹ̀ táwọn ẹkún nígbà tí a ti jẹ àtìmú tó nira. Mo gbà ládùúrà pé a ti jẹ àtìmú kò nira mẹ́ni kọ̀ọ̀kan wa. Watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out.